lẹ́sìn ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́sìn òwe ju bá ń kan Yorùbá láti sọ̀rọ̀ tá a sì fẹ́ kó ń tàn ọ́ gbọ́ tàbá àfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ là máa ń pòwe ẹni agbójú okùn lè kọjá ẹni àgbà. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dó èdè Yorùbá bí ìgbà téèyàn sá kòkó ni ó ń fẹ́ sísá ó ń fẹ́ sísá. ẹni tó ti tẹ́nìkan ti fi ṣe ẹnìkan tí ọ̀tán nú ẹ̀ wọn alọ́rẹ̀ yìí jà àjọṣe ní dínkù nígbà àjọṣe bá ti dínkù ṣé ìjà òde torí kò sí gbà tẹ́ẹ̀mẹ́nu kọ̀rọ̀ tó ń tọ̀hún ní rántí tàbórẹ́ ní irú ẹ̀ ṣe wọ́ wò tán kan. ìyá mi ti Ìbàdàn rúbọ òkènu ayé máa pa mí. ìyá mi ti Ìbàdàn rúbọ òkènu ayé máa pa mí. ìyá mi ti Ìbàdàn rúbọ òkènu ayé máa pa mí. ìyá mi ti Ìbàdàn rúbọ òkènu ayé máa pa mí. ó lóhùn orin rárá àfi bí ohun gẹ̀lẹ̀dẹ́. àpọ̀njì àrí wẹ̀yìn. Àníkẹ́. bó o ní nǹkan Àníkẹ́. dáadáa kú ni. n ò mọ̀ bóyá o ti rẹ́nìkan sọ fún ẹ rí pé o rẹwà lóbìnrin. ó mọ̀ sí o Àkànjí. wo o tún wá rẹwà lásán o rẹwà lójú o rẹwà níwà o tún wá jẹ́ aníwà mẹ́wàá. ó mọ̀ tún ṣẹlẹ̀ nǹkan sí o Àkànjí. ṣé o mọ̀ wípé gbogbo èèyàn ní mò ń gbàdúrà wípé káwọn oṣù kan jèrè. tó ni o. ọkùnrin tó bá sì jẹ́ni tó níṣẹ́ lápá ó yẹ kó róbìnrin tó níwà mẹ́wàá tó tún wá lọ́pọlọ tí wọ́n jọ lólé ayé wọn. Àkànjí o. ọkùnrin ló ń ké sí. ìyẹn ni pé nǹkan tí ìwọ Àkànjí ń sọ ni wípé yóò wù ọ́ kó fi èmi ṣaya. wo ibi tí mò ń lọ gangan nu ó bá a mú rẹ́gí àfi bí ìdodo ẹ̀fọn. kò kú sábúrú ìwọ náà rèé ìgbọ́láburú ń parẹ́ rí látìgbà tá a ti wà lápá wa ẹ̀ ìyẹn já sí wípé kélédùà wá fún mi ṣe lóòkù báyìí o. elédùà ó fún ọ ṣe. ìmọ̀ ọ̀rọ̀ Àkànjí. ó dáa kó o rò lóòótọ́ torí èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì bá a bá ro àwọn ọdí kókó. ire o Àkànjí. ire gbangba. tí mo rí o. àwẹ́lẹ́wọ̀ obìnrin.
wọ́n nífẹ̀ẹ́ mi rọ̀ mọ́ pé ká má fẹ́ra wa lọ. ẹlẹ́dàá mi mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ Alánìkẹ́. ká níyà mi rẹ ò gbà ní pé kí n fẹ́ ọ ṣe ni ìbá forí jìn ọ láyà tí mo para mi sí ọlọ́run. sọ wá lè tó o ni. kò lè jù bẹ́ẹ̀ lọ. à ń parẹ́ ni sísí wá wọnú ọ̀rọ̀ ìfẹ́ wa yìí. ìfẹ́ ni. Àkànjí mi. Àkànjí. ọkùnrin ló ké sí. sọ wá dá ọ lójú pé ọ̀ọ́ni já mi sí òpolongo báyìí. orí ẹ̀rù rẹ̀ mọ̀ ń bà mí o Àkànjí. Àníkẹ́. Àkànjí mi. ẹni béèrè ọ̀rọ̀ nífẹ̀ẹ́ di rẹ̀ gbọ́. ó rí níwọ̀n ìgbà tí afẹ́fẹ́ lẹ́lẹ́ tó bá ń ṣe ewé oko wẹ́lowẹ́lo tẹ́ fùfú lẹ̀lẹ̀ tí ń darí ìgbẹ́ síbi tó hùn báyé bá ń jáyé téèyàn bá sì ń jẹyàn ọ̀dọ̀ rẹ̀ nífẹ̀ẹ́ mi wà. Àkànjí mi ẹ̀ ń mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ Àkànjí. Àkànjí sọ wá ní dà mí báyìí torí ojú kan báyìí làdá mi mọ́ ní torí náà ìwọ nìkan báyìí ló wà lọ́kàn mi. Àníkẹ́ ojú kan làdá rẹ gbọ́dọ̀ ní torí tó bá ti lójú méjì ó ti dídá àwọ̀ ẹlẹ́wẹ̀ obìnrin. Àkànjí mi. ìrú ọ̀gẹ́ ọlọ́fà tó lọ́fà. Àkànjí mi ọtún ti bẹ̀rẹ̀. ọmọ péré láàrin ikọ̀ gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan lé ọlọ́fà àmọ́jọ́gún ọba ní kó wọ́n rú rẹ̀. ọmọ pa mímọ́ ni. Àníkẹ́. Àlàmú. ọ̀rọ̀ kan wà nífẹ̀ẹ́ bá ẹ sọ. sọ́mù ń gbọ́. mi mọ̀ bó ṣe máa ní lára rẹ o. ìwọ tí èyí sọ náà. níbẹ̀ máa Àkànjí. Àkànjí kan náà olólùfẹ́ mi. nínú mọ̀lẹ́bí wọn lọ́kùnrin nìkan máa ń ṣe wọn. bíi kí ni. èyí ṣe ń lé o. kíní kan máa ń ṣe wọn. sọ́jà gbọ́ mà ti ń dáyà já mi. wọ́n ní wárápá. wàrà kí ló pè. wọ́n ní wárápá. ayé mi o. gbé lójú ẹ̀ rí. kò mà ṣe lójú mi rí. kó bá ṣe báyìí máa ṣe tú bí ẹlẹ́dẹ̀ máa bá bó sùn. Àkànjí wárápá. n kò pé kẹ́ má fẹ́ ra o n kàn ní sọ fún ẹ ni. irọ́ kò ní di kí n filẹ̀ mo ti fi Àkànjí lẹ̀ wo ọ̀rọ̀ fèmí àti Àkànjí ó ti di àfihẹ́yìn tẹ́gùn fi ń ṣaṣọ. nítorí mo nífẹ̀ẹ́ rẹ̀ ló jẹ́ kí n sọ fún ẹ o nítorí ó dáa n kò fẹ́ kó lọ kọrùn bọ́ ṣọ́ọ̀lọ̀ ẹ lè fẹ́ ra bí ẹ̀kọ́ bá fẹ́ ra bẹ́ẹ̀ bá bímọ ó lè lọ. a lè fẹ́ ra Àkànjí oníwárápá kó mọ bá tiẹ̀ lọ. ètò yẹn orí mi mọ̀ sí o ẹlẹ́dàá mi mọ̀ sí o orí ìyá mi mọ̀ sí o bí n bá ṣe lọ́kọ́ lu oníwárápá mọ̀ náà. n kò nífẹ̀ẹ́ rẹ̀ nísìnyí. tẹ́lẹ̀ nìyún Àlàmú. tẹ́lẹ̀ nìyẹn. tẹ́lẹ̀ ní. Jórí ohun tí mo ṣe fún ọ gan. ẹ lọ fi mí lẹ̀ má wà wọ́n mọ́ má fọ́ gómìnà jẹ́ ẹ sì fọ́ Àkànjí sọ̀rọ̀ rẹ Àkànjí sọ̀rọ̀ rẹ má sùn mọ́ mi o má sùn mọ́ mi o ìyá mi Àkànjí ni o ẹ sọ fún Àkànjí fi mí lẹ̀ o ẹ ní wọ́n má wà mí wá mọ́. bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ sọ̀hún látàárọ̀ tí mo ti ní kọ́ wá bá mi lóko wọ́n ọmọ yìí o tún wá ń padà bọ̀ o tún wá gbàdúgbò dání nígbà kí ló fariwo jàre. ìyá mi ohun tó ṣẹlẹ̀ ni pé ní nǹkan bí ọjọ́ 5 sẹ́yìn a jọ sọ̀rọ̀ kò síjà kò síta láàrin wa bó sì ṣe dìjẹ́ta tí mo rí ló bá bẹ̀rẹ̀ sí ní lé mi ní pariwo mọ́ mi ìyá mi ẹ bá mi bẹ̀ wọ́n mọ ohun tí mo ṣe fún un. ẹ wò màmí ẹ sàṣọ f'Àkànjí ẹ sọ fún ẹni ó dẹ̀yìn lẹ́yìn mi ẹni ó dẹ̀yìn lẹ́yìn mi o ṣèjà lọ. wọ́n ló kun èwo ruru káwa ruru mọ́ ọ lọlé iṣẹ́ làwa ṣe ń bì tó bá dọjọ́ rọ̀ wọ́n pè ọ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀ wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n bá yín yanjú ẹ̀. àmọ́ ibà ń bá sọ̀rọ̀. máa lọ
wọ́n bá sọ wọ́n bẹ́yìn méjèèjì sọ ó dá. ń bá yín jà ń dilé yín. nǹkan ṣe mí Àlàmú ló sọ bẹ́ẹ̀ fún ọ. Àlàmú àkànjí ò ń ṣèyàn. Àlàmú àṣebi tó gbà yọ sí mi rè Àlàmú gbogbo ibikíbi tó bá wà Ògún ni ó pa ọ. ó má ṣe pè fálàmù ó má ṣe pè fún. n ò lárùn kankan. wo àkànjí bàbá ń bá rí bẹ́ẹ̀ ni pé ìfẹ́ rí ọ lẹ́yìn mi mọ́ o mọ́ pò ó kọ́ mi mọ́ tẹ̀sẹ̀ bí pọ́ rí mi rí pọ́ bá rí mi o tó yọjọ́ tá a bá tún pàdé nítorí bàbá ń bẹ ọ ní fẹ́ràn rẹ̀ àkànjí wọ́n tẹ̀lé mi o. ọ̀ya dúró kọ́ gbálàyé mi kó tó lọ wo orí ilẹ̀ tí wọ́n wọ̀sùn rè ilẹ̀ tí ó kù èmi nìkan kù níjọ́ kẹyìn bọ́ bá jẹ́ pé mo lárùn wárápá gbogbo àdáwọ́lé mi kó má yọrí sí rere àmọ́ tí n ò bá lárùn Àlàmú ò ní ṣoríire níbikíbi tó bá wà. ọwọ́ àpòwé ọ̀hún ò lè fi tó sí i má máa ṣerú rẹ̀ kò dáa níwájú àgbàlagbà mo wá padà sọ́dọ̀ tiẹ̀ ìwà tó wù ẹnikẹ́ ewúrú ẹ̀ o ìwọ ò mọ̀ pé dàlẹ́ ọ̀rẹ́ ní máa wúrú ẹ̀ ẹni bá sì dalẹ̀ yọ balẹ̀ lọ má ṣe bẹ́ẹ̀ mọ́ ọ̀gbọ́rọ̀ wàá bẹ ọ̀rẹ́ rẹ pé ó má bínú sọgbọ́. ẹ bàbá ọmọ yẹn mú ọkọrọ ọmọ yẹn ọmọ yẹn pupa mo ní kó mú ọkọrọ ọmọ yẹn. sọ́nà rẹ lẹ́nu. irú àrùn wo. àrùn ìṣẹ́jú márùn. àrùn ìṣẹ́jú márùn. sọ́mi kí n gbọ́. wàràpá. wàràpá. kò tí ì ṣe lójú rẹ rí. kò ṣeré. bó bá bẹ̀rẹ̀ sí báyìí yóò mọ̀ wá potọ́ lẹ́nu ìtọ́ rẹ̀ wá yí bí ìtọ́ rẹ̀ ó yí bí wò ká tó mẹ́rin agbára wa ò ní ká. ẹ ti jọ lájọṣepọ̀ rí. ẹ̀ẹ̀kan náà ni. ẹ̀ẹ̀kan kò sì ṣe lórí rẹ̀. gbé lórí mi. ẹ̀wọ́ kẹ́lẹ́dà rẹ kú oríire. ẹlẹ́dàá mi ò ṣe. àjòjì lójú kò fi mọ̀ràn wò ó nítorí pé wọ́n jájòjì nínú ìlú wa yìí ń lò ó ṣe mọ́. Àlàmú kó tó di pé ó débi Àlàmú ò lọ́ọ́ rẹ béèrè kankan sórí bó bá ti kọ́nu ọ̀fẹ́ sí wọn báyìí bá dìgbà tí wọ́n gbàjọ lájọṣepọ̀ ní kíní wọn ò bá gbé bí gbogbo wọn ṣe sá lọ fún wọn ò tí ì mọ̀ pọ́n rí báyìí. ìṣòrí bẹ́ẹ̀. o sì bímọ tutọ́. mò ń sítọ́ díẹ̀díẹ̀ mi mọ̀ pé ohun tó ń fà náà nù. wo bó o bá tún gbà láyè bó bá bá a lájọṣepọ̀ tiẹ̀ bá ọ nù. borí mi aláwọn wárápá ẹlẹ́dàá mi ò ní jẹ́. tiẹ̀ bọ́ọ̀lù pátápátá. wárápá o ṣeun. èmi nílé wa. wárápá. Adébándé aládì àgbọn wọ́n bá ọdẹ sálẹ̀ ayé. Akọ́jí Kánú. Akọ́jí. Àlàmú. orí ẹ̀ bu Kí ló dé? kí n la ní kà dáa fún ẹ láyé kíde yóò lọ bá yè ìyàwó àpọ̀tún náà mi pé èmi ní wárápá. Àlàmú ó lè dùn ẹ́
ṣé o ti gbàgbé ni ìwọ ló sọ gàárì dọ̀tá o wá ṣerú pẹ̀lú oúnjẹ o bínú kété o gbàgbọ́n rodò o ti gbàgbé wípé ìran bá bá ẹnìkan ò ní fapẹ̀rẹ̀ pọnmi kó jèrè odò àkọ́dá oró ni kò dàbí àdágbẹ̀yìn ohun tó ṣe fún mi ni mo ṣe fún ọ padà. ó rí pé èèyàn burúkú ni ẹ èèyàn burúkú gidi ni ẹ èèyàn burúkú ni ẹ èèyàn burúkú ó jẹ́ kí n nà ẹ ni. n ò ní fọwọ́ mi kàn ọ́. ó jẹ́ kí n nà ẹ. ó jẹ́ kí n nà ẹ ni ó jẹ́ kí n nà ẹ gidi. Alamu bọ́ọ̀ rẹ bá tún kàn mí n ó mú etí rẹ bọ́lẹ̀. n ó mú etí rẹ bọ́lẹ̀. jẹ́kọ̀ rẹ ní òkú lé ó tó awo èmi ní sẹ́yìn méjèèjì àtọ̀tún àtòsì ó dà èmi fàjà. bàbá gẹ́gẹ́ máa wò irú eléyìí ẹ̀wù náà ẹ̀wù irú eléyìí gẹ́gẹ́ bí gẹ́gẹ́ yìí kó má lọ báyàwó tèmi pé èmi ní wárápá èmi ò jòlè wárápá rá. ń gbọ́ ẹ ṣeun bàbá lẹ́yìn tẹ́ ẹ bá wa parí ìjà tán lọ́jọ́ kìnínní àná látìgbà náà bí n bá pa ya àfẹ́sọ́nà mi ìwọ̀n. ìtàn dáadáa. bá mi àgbà yín ò dalẹ̀. síbẹ̀ ṣe lè parí dúkù. ṣùgbọ́n ẹni tá a bá rò pó lè bàyàn jẹ́ tá a bá gbúrò ẹ̀ kò ní tán lọ́kàn èèyàn dúkù nù. ó já sí pé àwọn ọ̀rẹ́ méjì tí a rí nínú ìtàn tẹ́ ẹ fi hàn míhùn ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ parí ìjà fún ọ̀ràn ró pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tá a padà rí tó gbẹ̀yìn. bẹ́ẹ̀ wọ́n ní ọ̀rẹ́ dà mí wọ́n da ọ̀rẹ́ mi san ọ̀dàlẹ̀ òdì púpọ̀. ọ̀dàlẹ̀ di púpọ̀. ìjà là á parí ẹnìkan parí dúkù tẹ́ ẹ bá ti ṣàkíyèsí pé dúkù ń bẹ́nu ẹnìkan ẹ máa rọra sí ni bọ́ wá rẹ́rìn-ín kí n láàárọ̀ wọ́n bá dalẹ̀ yóò fàjúro. èyí náà túmọ̀ pé ọ̀gá mi tí ń ṣe bí ṣe ṣeun sí mi òun náà ní nǹkan tó fi ọkàn tí ò sọnù. ọ̀pọ̀ ẹ jiyàn pọ̀ sì bá lọ́kàn jẹ́ pé ọmọ tó ń fún lówó lè nàró mọ́ tó báyìí èmi ló ti jù pé bó la ti ṣe táì fi kábùkù lọ́ọ́rù bàbá dáadáa yìí àbí ńgbà àgbébọ̀ adìẹ tọkọ ọmọ lẹ́yìn tó wá rárá àwòdì lókè tọ́ra bàbàbàbàbà àgbébọ̀ wọn á pò kòkó wọ̀gbẹ́ àwọn ẹyẹ tí ń wo lórí gí wá bẹ̀rẹ̀ sí rẹ̀ pé ìyá àṣà àgbẹ̀yìn bíi ní ó ló ṣeun rí mo wà tó bá ti ṣèyàn rí ọkàn ikú òun bẹ́ẹ̀ àti pé Fatọ́lá obìnrin ń fẹ́ràn ẹ̀ mọ́ ìwọ náà fi súná ọmọ fojú ọbẹ̀ tó ti yọ ó déjọ́ kan lónìí tí ó pè wọ́n mọ̀ fún kọ́kọ́rọ́ àti pé wọ́n náà tọkọ̀ ra àbí ládùúgbò owó tẹ́ ẹ sísìra yín lọ́rùn tí ìṣe pẹ́ mú kọ́bọ̀ délé àpá délé òjì àmọ́ pólógbò ń sọdẹ.